Akànnì. Ní báyìí sí Báwa. kújọ́ mẹ́ta. Ó dẹ̀ kó àìrí mi àìbéèrè mi. Wo ká má fọ̀rọ̀ gùn. Ọ̀rọ̀ ọ̀fẹ́ yóò bá mi sọ níjèlò yẹn. Òun rè gbé mi wá. Ṣó mọ̀ pé ó ti tó bí oṣù bí 2 sí 3 yóò ti bá mi sọ. Ìsírẹ̀ mo pé kí n wá fún ẹ lénìí. Ṣòro ọ̀rọ̀ yẹn. Mo ti la ronú sí i. Mo ti gbà pé kí n fẹ́ ẹ. Pé kí n jọ́rẹ̀ rẹ̀ obìnrin. Kájọ máa ṣe ìwọléwọ̀de. Mo ti gbà. Akànnì. Ìwọ rí mú bá wí. Kí ìdè kó dà mí lóhùn. Ṣebí ṣó yẹ kí inú rẹ̀ dùn sí ìròyìn ayọ̀ ìmọ̀ ní wá fún ẹ. Àbí kí ìdè kójú rẹ̀ ikọ̀ rẹ̀ lọ́wọ́. Àbó òfẹ́ mímọ́. Kó wí, Akànnì.